Jẹ́ kí a sọ ìtàn ìyá Ọlá àti ìyá Oyin. Ọ̀rẹ́ ni wọ́n jọ ń gbé ní àdúgbò kan náà. Ẹgbẹ́ ni àwọn àkọ́bí wọn. Wọ́n jọ ń bẹ lọ́rùn lórí àwọn ọmọ wọn pé kí wọ́n rí ibi tó daṣọ ẹrù kà ni. Àwọn tọkọ-tìyàwó kan ní ilé ìjọsìn tí wọ́n jọ ń lọ. Wọ́n fi tó olùṣọ́ létí wípé àwọn ń wá ìyàwó tó dáa fún àkọ́bí àwọn tí ó wà ní ìlú òyìnbó. Gbogbo àwọn àbúrò lẹ́yìn ẹ̀ ni wọ́n ti gbéyàwó sílé tí wọ́n dẹ̀ ń ṣabiyamọ. Olùdarí ìjọ náà fa Oyin kalẹ̀ nítorí wípé gbogbo èèyàn ní ilé ìjọsìn ló nífẹ̀ẹ́ Oyin. Ọlá ò kì í ṣọmọ burúkú, ṣùgbọ́n Ọlá ò lọ́yàyà púpọ̀. Gbogbo àràbù oríṣiríṣi ni ìyá Ọlá bẹ̀rẹ̀ sí ní rà fún ìyá Oyin àti Oyin. Ìyá Ọlá ní Oyin tí ò ní bàbá tí ìyá ò lọ́kọ ṣe máa ṣíwájú ọmọ tòun lọ lé ọkọ. Ìyá Ọlá gbàgbé wípé bó ti wun Olúwa ní í ṣọlá. Ọ̀sán kan òru kan ni bàbá Oyin kọ ìyá Oyin sílẹ̀ ní ìgbà tí Oyin wà ní ọmọ ọwọ́ tó dẹ̀ bá obìnrin míì lọ. Ìyá Oyin kọ̀ láti fẹ́ ọkọ míì